Thanksgiving. We are going to close it. Praise the Lord. Praise the living Jesus. Today has been a special day. I will say my life. I can only compare it with the day I wedded my wife. Actually, I appreciate the staff of this school, St. John CAC Primary School, in Aramoki. They have been wonderful colleagues with my wife. They have worked tirelessly, gloriously, and gracefully with my wife. And I'm very sure the Almighty God will compensate them. And what they want in their life, they will get it in the name of Jesus. As we have done this one for my wife, it will be done to many of you in Jesus' name. Many and all of you in Jesus' name. As we be going back to a different destination, I wish all of us journey mercies and happy returns to our houses. In Jesus' name, I pray. Thank you. Ọ̀dà ayé àti ọ̀run agbé ọ̀gá fún ọjọ́ òní. Ètò àdá tẹ̀jẹ̀ kò ṣe jù tẹ̀jẹ̀ kò wọ́n dí wa lọ́wọ́. Àgbé ọ̀gá bí a ṣe gbàdúrà sí ọ̀lẹ́yìn Ọlọ́run dá wa lò. Àwa yìn ọ́ Ọlọ́run ìgbàlà wa fún ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo. Àwa yìn ọ́ Ọlọ́run wa lórúkọ Jésù ẹgbà ọpẹ́ wa. Bàbá ayérayé Olúwa gba ìyẹn wa. Ògo ni fún orúkọ Ọlọ́run wa. Lẹ́ẹ̀kan sí asúre fún ìdílé Adéọ̀sùn bí ẹ ṣe ń lọ báyìí Olúwa Ọlọ́run sẹ́lẹ̀ kó máa bá yẹn lọ. Àánú Ọlọ́run kó máa bá yẹn lọ. Ojúrere rẹ̀ tó dàpọ̀ mọ́ ìrìnàjò yín. Mo gbàdúrà àyè tó ṣí sílẹ̀ fún yín lórúkọ Jésù ẹ̀ ò ní bá ikú pàdé. Àyè tó ṣí sílẹ̀ fún lórúkọ Jésù ẹ̀ ò ní bá àrùn pàdé. Lórí àwọn ọmọ ẹ ò ní dààmú. Lórí yín àwọn ọmọ ò ní dààmú. Gbọ́ ìdókòó nínú ọjọ́ ayé gbogbo táwọn èdò lórí ilẹ̀ alààyè àlàáfíà lẹ́yìn fi lò ó. Mo bèrè fún ẹ̀mí gígùn lórúkọ Jésù Olúwa tó yọ̀ǹda fún yẹn. Ògo ni fún orúkọ Ọlọ́run. Ògo ni fún orúkọ Ọlọ́run. Bí ẹ ṣe lọ láti máa gbé ìgbé ayé ìrọ̀rùn, ìgbé ayé àlàáfíà, gbogbo ìrìnàjò yìí gbogbo Olúwa kó darapọ̀ mọ́ yẹn. Ìjáde yín Olúwa kó darapọ̀ mọ́ yẹn. Ìwọlé yín Olúwa kó darapọ̀ mọ́ yẹn. Bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo iye ẹ̀yin tẹ́ wà níbí ní ọ̀sán yìí, Ọlọ́run sẹ́ẹ̀lì Olúwa kó ṣàánú fún yín. Ẹ ó rí àánú Ọlọ́run gbà. Ọjọ́ ìyẹn nìkan mọ́ wá ohun tó wò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí o. Ògo ni fún orúkọ Ọlọ́run. Ògo ni fún orúkọ Ọlọ́run. Àdílé báyìí o. Lórúkọ Jésù kò ní bàtà àpàdé. Orí ọ̀fẹ́ Jésù Olúwa wa. Agbára Ọlọ́run ọ̀gá gbogbo wa. Ó sì jìbò wá. Ó pa wá mọ́. Ó dáàbò bò wá. Bẹ́ẹ̀ ni yóò rí. Lórúkọ Jésù Kristi. Olúwa àtolùgbàlà wa. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. God bless you.
owó láti àná. Ìyá wa kí a tó bẹ̀rẹ̀ sí máa fọ̀rọ̀ tòrò kí lórúkọ yín o. Èmi ni ìyáàfin Ọdẹ́fìlá. Ẹ ṣe ìyá wa amọ̀rí bá. Ǹjẹ́ tẹ̀lé sọ pàtàkì tí ẹ ṣe lọ́jọ́ ti tòní? Ọjọ́ ìní là ń ṣe àṣeyẹ ìyá wa. Ìyáàfin Adéọ̀ṣun Bímpé Olúwaṣánjọ́. Ǹjẹ́ tẹ̀lé sọ pàtàkì gan-an tí wọ́n ṣe lọ́jọ́ ti tòní? Lẹ́yìn ògbólógbò 35 years tí wọ́n fi ṣiṣẹ́ tí wọ́n fi sin ìjọba Ọlọ́run bá wa dẹ́gun wọn sí èmi ló pé 35 years tí wọ́n fẹ̀yìntì ní ẹnu iṣẹ́ ìjọba. Ẹ ṣe àwọn ìyá wa kí lè sọ nípa ìyá wa gan-an lọ́jọ́ ti tòní? Mi ì mọ nǹkan tí mo lè fi wọ́n wé. So only God. Our mommy is so good in every area. Mi mọ bí mo ṣe lè ṣàlàyé yẹn. Wọ́n ní ẹ̀mí ìkórè mọ́ra. Pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe fún àwọn míì gan tó tá à ń sọ pé kò sówó tá àgbà sálárì. Tẹ́ bá rí bó ṣe ń ṣe. Tẹ́ bá rí bó ṣe káwọn àwọn òṣìṣẹ́ kókó wọn mọ́ra tó jẹ́ pé gbogbo wa báyìí bíi one family ní gbogbo wa kò sí pé bóyá kínní wọ́n bá gbóúnjẹ wa bá àti junior àti senior gbogbo wa a máa jẹ ni mọ́tò tí mọ́tò wọn tó jẹ́ kó tiẹ̀ fi mú táwọn jẹ́ pé mọ́tò yẹn lọlẹ̀ kó wọn ṣe báwọn lẹ bá wá gbogbo wa a lè pé mẹ́wàá wá nínú ẹjọ́ wà nínà tó bá tún bàjẹ́ wọ́n tún lọ ṣe àmọ́ ní is good. Ṣe ìyá wa Very, very good. ìyá tó máa lọ ìmọ̀ràn pẹ̀lú àgbẹ̀yìn tó kù. Ìwọ̀n tẹ́mi lè gba àwọn tó kù ní pé kí wọ́n emulate àwọn ìwà dáadáa àwọn aṣáájú wọn tó jẹ́ pé wọ́n jẹ́ èèyàn rere bí irú ìyáàfin Adéọ̀ṣun. Wọ́n bá lè emulate wọn ò ní problem lẹ́nu iṣẹ́ because irú mọ́mì wa mọ́mì ẹ̀yà Adéọ̀ṣun kò sí wọn ò ní problem kankan because ẹ̀mí ìkónimọ́ra yẹn kò sí pé bóyá ẹni tó bá tiẹ̀ fẹ́ yọ ọwọ́ wọn mọ ọgbọ́n tí wọ́n fi fà á mọ́ra tó jẹ́ pé ènìyàn tún kọ́ ndàn. So she's so good and nice to us. Ẹ ṣé. Èmi ni ìyáàfin Ọdẹ́fìlá Fúnmiláyọ̀. My name is Taiwo Ogboniwo. Maybe you can explain what is happening today. We have come to celebrate with our sister, our sweet sister, Mrs. Sanjo Adeosun. This retirement is today after serving the government meritoriously for 35 years. He saw that it was good for her to thank God for good life, for good health, and for fulfillment of purpose. That's why we are here today. Ọjọ́ òní dùn ó lárinrin ajójójó ajẹjẹjẹjẹ gbogbo àwọn èèyàn dùn gbogbo àwọn teachers gbogbo àwọn neighbors gbogbo àwọn ó ti dùn jù ó dùn ọjọ́ olóyin inú gbogbo family náà dùn torí pé àǹtí wa yìí jẹ́ èèyàn gidi ẹni tó ṣe fẹ̀yìntì ẹni tó dẹ̀ jẹ́ èèyàn Ọlọ́run tó máa ń fi àdúrà jagun. That's why the whole hall was full and nobody went home without being attended to. Everybody ate. Gbogbo èèyàn jó inú wọn dùn àwọn tó dáṣọ àwọn tó oríṣiríṣi as we just give glory to God for everything that came up successfully. Advice to the mommy to the celebrants of today. Okay. How many things in the next 5 minutes? Ìgbọ̀nyànjú tí mo fẹ́ gba sísá wa Mrs. Adéọ̀ṣun ni pé bí wọ́n ti fẹ̀yìntì lénìí lórúkọ Jésù wọn ní fẹ̀yìntì bí wọ́n sì máa lo so many years in good health. Mo wá fẹ́ gbà wọ́n níyànjú pé kí wọ́n try àti sinmi kò ní kí wọ́n máa jí kìtìkìtì láàárọ̀ mọ́ sí aago mẹ́jọ aago mẹ́sàn-án tí wọ́n bá ti gbàdúrà tán kí wọ́n dẹ̀ máa jẹ healthy food kí wọ́n máa ṣe exercise kí wọ́n máa tún àwọn teachers wọn yóò tó kù kí wọ́n máa gbà wọ́n níyànjú kí wọ́n máa encourage wọn that all will be well because iṣẹ́ teacher yìí èèyàn lè má rí èrè ẹ̀ nínú owó
ṣùgbọ́n pẹ̀lú àwọn èèyàn tó surround èèyàn ọmọ èèyàn ará èèyàn máa rí àǹfààní iṣẹ́ teaching. I happen to be a teacher and I retired voluntarily some 10 years ago, but I can testify to the glory of God. It's not that I have money, but all I know is that what I have sown in the lives of other children, I'm also reaping it in my own personal life. So I want her to take it easy. I want her to pay more attention to the family, to her husband, to her children, wherever they may be. She just take things easy and all will be well with her. She take good care of herself. She should go for exercise and she should go and go to spa to do some massages once in a while, to walk and to eat green, anything green. And I'm sure she will live very long in Jesus' name. Amen. Thank you very much, man. Before we go, your name once more. My name is Taiwo Ogbonewo. Ogbonewo, that's my name. Thank you very much, man. You're welcome. Thank you. Daddy wa, ọmọ kí n pẹ́ kú náwó ẹni. ọmọ ṣe gan. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní bí kò bá ní ìdíwọ́n ní obìnrin jẹ́ kí wọ́n lù. Bẹ́ẹ̀ni. Bàbá bí mo ṣe ń wò yín, bàbá gun ẹṣin nínú yín kì í kọsẹ̀. Bẹ́ẹ̀ni. Kí èmi àti yín kí a tó bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ kí lórúkọ yín. Orúkọ mi ni Pásítọ̀ Adéọ̀sùn Akínọlá Isaac. Ǹjẹ́ tẹ̀lé sọ pàtàkì tí ẹ̀ ń ṣe lọ́jọ́ ti tòní? Ọlọ́run nǹkan táwa ṣe lẹ́nu torí pé bí ọ̀tá ṣe fẹ́ kórí pẹ̀kọ́ lórí Ọlọ́run gba ọgbọ́n láti ìrìn àjò náà báyàwó mi yàn pé kò rírì ó gbìyànjú ó forí tì láti bẹ̀rẹ̀ dé òkun kò easy ó rough but she was able to work àdẹ̀dùpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú làálàá nínú làkásìgbò ó borí gbogbo nǹkan. Ṣeun bàbá wa àmàrin yín wá bá a lè ṣe rí ọjọ́ ìdí sí. Ọjọ́ ìní jẹ́ ọjọ́ pàtàkì lọ́lọ́fọ́ àyè àsọtọ̀ nínú ayé wa. Rántí ọjọ́ ìní abárántí ọjọ́ ìní àmì ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ọjọ́ ìní tó dàbí ọjọ́ ìgbà tá a ti ṣe ìgbéyàwó ní 1977 bẹ́ẹ̀ lọ́jọ́ ìní ṣe kéré. So olùpẹ́ ní fọ́lọ́run kíkẹ́ ọ̀ dé. Today I'm 65 years of age. Says Mark assist. So as work, ó ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó níláárí, ti ṣiṣẹ́ níbi tó pọ̀. Ṣùgbọ́n tí ibi ó yàtọ̀. Àdẹ̀dùpẹ́ tí bí ló fi ṣe àṣekágbá. Ọlọ́run kò fún ẹ̀mí gígùn kó lè jèrè àwọn ọmọ kó jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ̀mọ̀ràn tí mo fẹ́ gbà ni pé ó gbìyànjú láti dúró lé ẹsẹ̀ nínú Kristi kó sì gba Kristi sínú ayé kó mọ́ fi sílẹ̀ kó mọ́ jẹ́ kí jẹ́ ayé gbé lọ kó mọ́ jẹ́ kí ayọ̀ ó pààrọ̀ torí iṣẹ́ ìpani ayọ̀ ó pààrọ̀ ilé ìta sí ìbẹ̀rẹ̀ ni a sì ṣe bẹ̀rẹ̀ ni life begin artist so a sì ṣe bẹ̀rẹ̀ nígbà tí yẹn bá rí táyà tó ń lọ sinmi sílé ni àti kókó lọ kú ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ kó bá ti rí táyà bẹ́ẹ̀ ayọ̀ á pa ṣé kó mọ̀ jẹ́ sẹ́yìn ọgbà kó jẹ́ kí ni máa lọ ìwà tó dẹ̀ ń wù tọ́lọ̀ fi ń fẹ́rẹ̀ kó mọ̀ jà wọ́n bẹ́ẹ̀. Ẹgbẹ́ wọn tó kù tó fẹ́ rí tajà. Ẹgbẹ́ wọn tó kù tó fẹ́ rí tajà sẹ́yìn kan wo tiẹ̀ kan fi àwòkọ́ṣe àwọn àtúnṣe tí wọ́n bá lè ṣe kó tó dàpọ̀ tásìkò àdá kan ṣe àwọn tó bá dẹ̀ jẹ́ kó ti maintain good relationship kan continue kan improve more so that by the time tí wọ́n bá fi fẹ́ ṣe tiwọn tí wọ́n á tún dáa ju eléyìí lọ torí a fẹ́ kó máa dáa síwájú àti síwájú sí i mi ò dẹ̀ fẹ́ kí wọ́n má ṣe àwọn tó kù sẹ́yìn kí wọ́n má ṣàṣejù kí wọ́n má ṣe jura wọn lọ ṣe bí o ti mọ ẹ̀ lọ́wọ́ ṣàpọ̀n so àìgbọ́dọ̀ wẹ̀ kí ẹ̀sìn ẹlẹ́sìn sáré a ṣe gẹ́gẹ́ bí o ti jẹ́ pé yóò dẹ̀ wà lọ́rùn kì í ṣe pé lè ta ṣe tán tá a máa sọ pé ha mo fi mọ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ ló kábàámọ̀ bọ̀tọ̀ lọ́mọ jẹ́ ká kábàámọ̀ so oníkálukú kan dẹ̀ kan nífẹ̀ẹ́ ọkọ wọn kan nífẹ̀ẹ́ ọmọ wọn kan dẹ̀ ní ìfẹ́ Ọlọ́run tó ga jùlọ
That's my ẹ ṣe bàbá wa mọ̀rin bá kí a tó máa lọ orúkọ rẹ lẹ́ẹ̀kan sí. My name is Pastor Isaac Akinlade Osho. ẹ̀yin wa tí ẹ̀ ń wà nínú ilé bí bá sọ fún yín lọ́jọ́ ti tòní pé ìyá wa tí ẹ̀ ń wò ní ojú àpótí amóhùnmáwòrán yín àwọn ni inú wọn dùn jù lọ́jọ́ ti tòní ẹ má jà mí níyàn ìyá wa ìmọ̀kú dédé wòye ẹ ṣe ń sà. ẹ sì kú ìnáwó láti àná. mo dúpẹ́ ẹ kú àtàárọ̀. ìyá wa kí èmi àti yín kí a tó bẹ̀rẹ̀ sí máa fọ̀rọ̀ ojú mi tó rọrọ̀ kí lórúkọ yín o. èmi ni Adébímpé Olúwaṣánjọ́ aya Adéọ̀ṣun. ẹ ṣeun ìyá wa mọ̀rin yín bá. ẹ ṣeun. ǹjẹ́ tẹ̀lé sọ pàtàkì tí yẹn ṣe gan lọ́jọ́ ti tòní. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èní gan ni ọjọ́ rìtámẹ́ǹtì mi tí mo pé 35 years lẹ́nu iṣẹ́ yìí. ẹ ṣeun ìyá wa ǹjẹ́ tẹ̀lé sọ bí ọjọ́ ìní ṣe rí gan nínú ìgbésí ayé yín. ọjọ́ èní jẹ́ ọjọ́ kan tó jẹ́ pé ayọ̀ mi kún inú mi dùn gan tí wọ́n bá dénú mi lénìí báyìí wọ́n á fẹ́ lè máa gun ẹṣin níbẹ̀ kẹ́ṣin gan máa jó. kí ni ìdí pàtàkì tí ayọ̀ mi fi kún lénìí náà ni pé nídìí iṣẹ́ olùkọ́ yìí tí mo ló pé 35 years lénìí mo rí àánú àti orí ọ̀fẹ́ gbà púpọ̀ jù. ẹ ṣeun ìyá wa nígbà tí ẹ wà lẹ́nu iṣẹ́ ǹjẹ́ ẹ lè sọ àwọn ìdojúkọ tí ẹ bá pàdé àti ìkejì. ìdojúkọ ó pọ̀ èyí tó jẹ́ pé èmi gan mi ò lè máa sọ tán. That is why tí mo fi sọ fún yín pé mo rí àánú àti oore ọ̀fẹ́ gbà púpọ̀. ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mu ṣùgbọ́n lọ́jọ́ èní yìí inú mi dùn pé iṣẹ́ náà mo bẹ̀rẹ̀ láyọ̀ mo parí ẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. nídìí iṣẹ́ yìí àwọn nǹkan tí mo lè fàyọ púpọ̀ náà ni pé àánú àti orí ọ̀fẹ́ tẹ́ rí tí mo tẹnu mọ́ yìí ó ga ó tayọ ó ju òye mi lọ. For good 35 years tí mo fi ṣiṣẹ́ mo láyọ̀ pé mò ń sọ fún ilé mi pé mi ò gba query rí. èmi àti àwọn ọ̀gá iṣẹ́ mi àdìjọjà rí. ẹ mọ̀ tán bá ní èèyàn àti ọ̀gá iṣẹ́ jà ẹ̀yin náà mọ̀ bó ṣe rí tó jẹ́ pé ibi iṣẹ́ yẹn gan a máa dá sí méjì a máa dá sí mẹ́ta a máa dá sí mẹ́rin. ìwọ̀nba àkókò tọ́lọ́run fún mi láti lè jẹ́ headmistress ní ilé ìwé tá a ti ń ṣe àjọyọ̀ fún mi lénìí mo ní 2 assistants ni mo ní. àwa mẹ́tẹ̀ẹ̀ta we were in the same office working together but we are working together as a family. In fact mo fẹ́ rí i pé tó a bá sọ pé misunderstanding tá a bá tún ti máa fi parí ẹ̀ báyìí ẹ̀rín ló máa já sí. So a lè rí yẹn gẹ́gẹ́ bíi pé bóyá ajá nǹkan kan bẹ́ẹ̀ yẹn mo láyọ̀ throughout. àkókò tí mo kàn lè sọ pé sánmọ̀ dúdú díẹ̀ yóò wà ní àwọn àkókò tí mo fi ń strong. But I bless the name of God today that God see me through. I am alive today. I am alive today. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ èní yìí ó ṣojú ẹ̀mí mi. Kan tí mi ò lérò, ibi tí mi ò lérò pé Ọlọ́run lè mú mi dé, Ọlọ́run mú mi débẹ̀. Àwọn sánmọ̀ dúdú tí mo ń sọ fún yín yìí, that was a time tó jẹ́ pé mo sick tó dàbí pé that is the end of everything. But Ọlọ́run fún mi ní àánú àti oore ọ̀fẹ́ mo tún wà láyé mo tún wà láàyè mo tún continue láti máa ṣiṣẹ́ yẹn lọ nígbà tí Ọlọ́run fún mi ní ìwòsàn pípé àti ara pípé. Ọlọ́run dára sí mi ní gbogbo ọ̀nà ni Ọlọ́run dára.
ní tó fi dé ọ̀dọ̀ àwọn ọ̀gá mi ní head office, they know me very well. Àkókò tí mo sọ yìí pé sánmọ̀ dúdú díẹ̀, wọ́n mọ̀, Ọlọ́run dẹ̀ lò wọ́n fún mi, wọ́n dẹ̀ dìde fún ìrànlọ́wọ́ mi púpọ̀. Tẹ́ bá wò ó nígbà tá à ń ṣe sáfíìsì lọ, that is why tí mo sọ pé kí ni mo fẹ́ ṣe fún Ọlọ́run bí kò ṣe ọpẹ́. Àwọn ẹgbẹ́ mi wọ́n ta police orí fídì, wọ́n ta gbogbo ẹ̀bẹ̀ tí mo rí i pé gbogbo ọpẹ́, ọlá àti ògo mo gbọ́dọ̀ dá padà sí ọ̀dọ̀ Ọlọ́run tó jẹ́ kí n wà láyé, tó jẹ́ kí n wà lénìí, tó jẹ́ kí ọjọ́ èní kó ṣeé ṣe fún mi. Mo ṣe kó àwọn ẹbí àti ọ̀rẹ́ wá sí abẹ́ Ọlọ́run pé kàn wá bá mi dúpẹ́. One of my boss, ẹ rí i pé wọ́n jáde, they talk about me. Àwọn nǹkan tí mo ti là kọjá, wọ́n mẹ́nu bà díẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ọ̀rọ̀ mi ò tiẹ̀ gbẹ́jọ́ wẹ́wẹ́, kí n ṣáà máa dúpẹ́ ni. Mo dúpẹ́ lénìí, mo tún máa dúpẹ́ lọ títí láì ní, torí pé mo mọ̀ pé God will continue to be with me. He will save my life, and I will see my children in the land of the living in the mighty name of Jesus. That is the promise of God for me. Ẹ ṣeun ìyàwó ọmọ rẹ níbà. Ìmọ̀ràn ló fẹ́ gba àwọn ọmọ yín tí ẹjọ́ ṣiṣẹ́ lọ́jọ́ ti tòní. Ẹ ṣé mo dúpẹ́. Ìmọ̀ràn tí mo máa fún àwọn olùkọ́ tí a jọ ṣiṣẹ́ àtàwọn tó wà lẹ́yìn wa, Ọlọ́run ti fún wa lórí ọ̀fẹ́ báyà wá ti rìtáyà àti ń lọ, a tó fi iṣẹ́ yẹn sílẹ̀ fún wọn. Ìmọ̀ràn tí màá fún wọn náà ni pé nínú ohun gbogbo tán bá máa ṣe, kí wọ́n fi Ọlọ́run síwájú. God should be the first in everything they want to do. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ jẹ́ olótìtọ́ níbi iṣẹ́ yìí, because àwọn ọmọ tá a wá ń kọ́, tá a ti torí wọn wá sí ibi iṣẹ́ yìí, they are small children and they are innocent one. So ẹni tó bá máa ṣiṣẹ́ olùkọ́ yìí dájúdájú ó gbọ́dọ̀ ṣiṣẹ́, because bí Jésù Kristi ṣe jẹ́ olùkọ́ni àkọ́kọ́, bẹ́ẹ̀ ló ṣe yẹ kí àwa náà jẹ́ ká jẹ́ olótìtọ́ níbi iṣẹ́ wa, ká dẹ̀ ṣiṣẹ́ yẹn takuntakun, ká fi ara ṣe. Tá a bá fi ara ṣe, ẹ rí i pé teachers, it's only God that can compensate us. So kọ́lọ́n tó compensate wa yẹn, a máa ṣiṣẹ́ yẹn, a dẹ̀ jó lóòótọ́, a dẹ̀ ṣe iṣẹ́ yẹn gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Kì í ṣe pé it's Monday to Friday tá a fi wá síbi iṣẹ́, kéèyàn wá bí iṣẹ́ ọjọ́ méjì kó máa ní eléyìí, it's not good. A ṣáà gbọ́dọ̀ wà faithful to our God and our work. Ẹ ṣeun ìyàwó, akẹ́kẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n bá yín ṣe ayẹyẹ lọ́jọ́ ti tòní. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n dìde tán wá bá mi ṣe ayẹyẹ ìní. Àwọn àbúrò mi all the way from Lagos, Abuja, Ògbómọ̀ṣọ́, Òṣogbo, Àkúrẹ́, Ọ̀wọ̀, Èkìtì, káàkiri bẹ́yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Irú ayọ̀ báyìí kò ní tán nínú ìdílé wa, kò ní tán nínú ayé wa. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ará àti ọ̀rẹ́ èyí tí wọ́n wá láti Èkìtì, èyí tí wọ́n wá all the way from Kwara State láti bá mi yọ ayọ̀ retirement yìí. Lórúkọ Jésù, èmi náà á bá wọn yọ ayọ̀ rere. Èmi náà á bá wọn yọ ayọ̀ rere o. Mo dúpẹ́ lọ́wọ́ ọkọ mi, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn fún gbogbo ọ̀nà tí Ọlọ́run lò wọ́n láti dúró tì mí nígbà tí mo wà níbi iṣẹ́ yẹn. Bígbà tó jẹ́ pé a jọ ń ṣiṣẹ́ yẹn ni, a tún prepare fún retirement. Ìgbà tí sánmọ̀ dúdú wà, mo dúpẹ́ lọ́wọ́ wọn, wọn ò fi mí sílẹ̀. He's a real and kind husband. I bless the name of God. I'm not regretted that I married to him. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan.
ọlọ́run á bá mi dá wọn sí, ọlọ́run á wà pẹ̀lú wọn lórúkọ Jésù. Wọn nílò ayé wọn tó kù, wọn nílò nínú àìsàn, ọlọ́run á bá mi dúró tì wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi, mo dúpẹ́ fún ìgbé ayé wọn, mo dúpẹ́ fún gbogbo ọ̀nà tọ́lọ́run ti ń lò wọ́n. They are good children to us. Mo gbàdúrà fún wọn pé lórúkọ Jésù ọlọ́run á bá wa gbé wọn ga o. Àwọn náà dàgbà, wọn á darúgbó, àwọn náà ṣe rere lójú ẹ̀mí mi, ọkàn wọn náà balẹ̀. Ní gbogbo ọ̀nà lọ́lọ́run á ti máa bá ìní wọn pàdé. Mo dẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin fídíò máa wá àti fídíò kámẹ́rà. Adúpẹ́ náà pé ẹ̀yin náà tún dìde, adúpẹ́ pé ẹ̀yin náà dẹ̀ ṣe dáadáa. Mo ti appreciate yín pé ẹ kánjú tó bá jẹ́ pé àwọn míì báyìí nígbà tí wọ́n ti rí pé the grace of our Lord Jesus Christ àwọn náà ti palẹ̀ mọ́ bẹ́ẹ̀ sí ẹ sì dúró láwọn tó sì tún bá mi jó tán sì ń bá mi yọ̀. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. God will enlarge your coast in the mighty name of Jesus. Amen. Ìyá wa, a fẹ́ kí ẹ fẹ́ orin tó dùn kẹfìn yẹn Ọlọ́run gbogbo ọjọ́ ní ṣojú yín. Ṣókí. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi, mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi, mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Everywhere that you want to go, I will surely take you to. Any food that you want to eat, I will surely go with you. Baby, just be confident.